Orúkọ tèmi ni Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùíbọn, Àràbà Awo ìlú Òṣogbo. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bàbá, fún àwòkọ́ṣe àwọn tí ó fẹ́ wo àwòkọ́ṣe lára yín gẹ́gẹ́ bí babaláwo, ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè sọ fún wa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ awo, bí ẹ ṣe ṣe kékeré yín bàbá? Bí ìrìn àjò náà ṣe bẹ̀rẹ̀ ni pé èmi ò tí ì dáyé tí Ifá ti sọ àsọtẹ́lẹ̀ wípé ọmọkùnrin kan ń bọ̀, babaláwo ni yóò jẹ́. Wọ́n sì gbórúkọ rẹ̀ káàkiri ayé torí pé gbogbo àwọn tí wọ́n máa ń ṣe babaláwo kì í ṣe nǹkan tí èèyàn máa ń fi ẹ̀wù ṣe pé nǹkan ìwú mi, ó máa ń wá látòde ọ̀run ni. Bàbá mi babaláwo ni wọ́n, ìyá mi ọlọ́ya ni wọ́n. Ilé wa ó jẹ́ ilé ìṣẹ̀ǹbáyé tí gbogbo àwọn nǹkan àjogúnbá ìgbàanì tó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi tí bàbá mi ti kọ́ nífá nígbà tí ọ̀làjú dé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti bá ọ̀làjú lọ. Ìyá mi ni ìyàwó kékeré tí bàbá fẹ́ kọ́yin. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe òwò ọmọ, wọ́n ti bí ọmọkùnrin kan àti obìnrin kémi tó wáyé. Ìgbà tèmi fẹ́ wáyé, ọmọ ò tètè wá. Ìgbà míì tí wọ́n bá lóyún ó lè bàjẹ́, ìgbà míì kan bímọ kó kú. Wọ́n ṣe eléyìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Eléyìí ló wá mú wọn kí wọ́n máa ṣàyẹ̀wò. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi egbòogi ṣùgbọ́n kò ṣiṣẹ́. Ìgbà tó wá dijọ́ kan ni wọ́n dáfá. Ifá wá sọ wípé kí wọ́n má lo oògùn kankan fún ìyá mi mọ́, wípé ọmọ tó ń bọ̀ ọmọkùnrin ni, pé láti ọ̀dọ̀ Ọ̀ṣun ni ó ti wá. Wọ́n ní kí ìyá mi kó da gbogbo egbòogi tó ń lò kó dànù, kó máa lọ mu àgbo Ọ̀ṣun. Ọ̀rọ̀ ọ̀hún ọjọ́ márùn-ún ìyá mi máa ń lọ gbàgbó Ọ̀ṣun. Omi Ọ̀ṣun ló wá mu tí wọ́n fi lóyún mi. Eléyìí ló fà á tí wọ́n fi ń pè mí ní Ọ̀ṣun dàgbónù. Ọjọ́ kẹta ẹsẹ̀ ń tayé tí wọ́n máa ń dá tọmọ tuntun bá wọlé ayé, Ifá tí wọ́n dá ló sọ mí ní Ifáyẹmí. Tó bá yẹmí yóò yẹfá, tó bá yẹfá yóò yẹmí. Gẹrẹrẹ ni màrìwò ń yẹ mọ́lẹ̀. Mo ṣe ń jẹ́ Ifáyẹmí Ọ̀ṣun dàgbónù Ẹlẹ́bùíbọn. Ọmọ ọdún 4 ni mo wà tí bàbá mi ti ń kọ́ mi tí wọ́n ti ṣí ọ̀pẹ̀lẹ̀. Mo tún máa ń ṣí ọ̀pẹ̀lẹ̀ Ifá láti kọ́ ẹ̀kọ́ Ifá. Ṣùgbọ́n àgbà ti dé. Ojoojúmọ́ ni bàbá mi máa ń sọ pé a lè sọ pé yóò pẹ́ kó yá, a lè sọ pé yóò yá kó pẹ́. Wọ́n tún wá fi mí lé ẹni tí màá máa gbé lọ́dọ̀ ẹ̀ tí àwọn bá lọ síbi àgbáre, tó jẹ́ olúwo mi, Olóyè Fáníyì Àjàní ní Òkè Pópó. Ibẹ̀ ni mo tún ti gbé fún ọdún 10 àti oṣù 6 kó tó di pé èmi náà wá dá dúró tí mò ń fi ṣe iṣẹ́ awo káàkiri. Ó sì jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ a rí pé láyé tá a wà yìí àwọn babaláwo ti pọ̀ lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́ àwọn èèyàn fẹ́ mọ̀ báwo gangan lèèyàn ṣe lè di babaláwo àti pé kí ni àwọn ẹ̀kọ́ tí èèyàn ní láti kọ́ láti lè di babaláwo bàbá? Tí èèyàn bá fẹ́ di babaláwo yóò kẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò lè kọ́ ẹ̀kọ́ báwa ṣe kọ́ mọ́. Ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ yóò máa lọ gbé ní ọ̀dọ̀ olúwo rẹ̀. Ọjọ́ 5 yóò máa rán Ifá. Ẹni tí ó bá kẹ́kọ̀ọ́ Ifá gbọ́dọ̀ ní iyè nínú. Tí ò bá ní iyè dáadáa kò ní lè jẹ́ babaláwo tó dáa. Tó bá di ọ̀run eléyìí, tó bá kọ́ ẹsẹ̀ 2, tó bá dijọ́ 5 ó gbọ́dọ̀ lè dá padà, kó rán padà. Tó bá ti mọ̀ wá tún kọ́ lómi. Tí èèyàn bá ń kọ́ Ifá ní ọjọ́ 5, ọdún 3
ni ó fi kápọ́n alákọ̀ọ́kọ́. Igba, àádọ́ta àti mẹ́fà ní gbogbo odù Ifá. Tí bá ń kọ́ ní ọjọ́ márùn-ún tí ò bá pa ọjọ́ kan jẹ, ó dọdún mẹ́ta kó tó parí ẹ̀. Nígbà tó bá kọ́ ẹsẹ̀ méjì lọ, yóò tún padà tó máa kọ́ ẹsẹ̀ mẹ́rin fún ọdún mẹ́ta míì, ó dọdún mẹ́fà. Ọdún kẹta tó kù ni ó fi máa kọ́ bá a ṣe ń rúbọ, bá a ṣe ń gbàbò, bá a ṣe ń àwọn nǹkan tí ìṣòro tó bá dé báyàn. Obìnrin tí ò bá lóyún, Ifá tá a ṣe fún tí ó fi lóyún. Obìnrin tí ń bábì kú tí ò fi ní bábì kú mọ́. Ẹni tí ń wá ọkọ, ẹni tí ń wá aya. Gbogbo ìṣòro tí àwọn èèyàn máa ń kojú, Ifá tá a ṣe sí tí yóò fi kó ń bẹ̀. Yóò tún wá máa kọ́ ewé láti lè dá ewé mọ̀. Ọ̀tọ̀ léwé igbó, ọ̀tọ̀ léwé ọ̀dàn. Iye ewé tó wà nígbó náà ló wà lọ́dàn. Ó ní láti lè máa kọ́ kó dá wọn mọ̀. Ewé eléyìí ni, ewé ni, kó sì mọ nǹkan tí a fi wọ́n ṣe. Ó ní láti gba ọdún 9 ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ tí ó fi yege láti lè jẹ́ babaláwo gidi. Níta fi lè dáyàn mọ̀ ní babaláwo gidi ni pé ẹni tó bá ṣe Ifá fún èèyàn tó bá jẹ́ ẹni tójú ń pọ́n, tó ṣe Ifá fún un tójú ọ̀pọ̀n mọ́ tí ìpọ́njú rẹ̀ dẹ̀rọ̀, tó ríṣẹ́ rere ṣe, tọkàn rẹ̀ balẹ̀. Obìnrin tí ń wọ́ ọmọ tí kò rọ́mọ bí, tá ṣe Ifá fún un tó bímọ. Ẹni tí ń bábì kú tí ò bábì kú mọ́. Èyí ni a fi ń pèèyàn ní babaláwo. Kì í ṣe pé kéèyàn kàn máa fẹnu pitobo, mo sọ pé òun ni kíní, òun ni gbá, òun làwo. Iṣẹ́ títún ayé ṣe ni iṣẹ́ babaláwo. Babaláwo tí ọ̀jà yé ó fọ́ lójú, iṣẹ́ Olódùmarè ni wọ́n ń ṣe. Níbi ọ̀rọ̀ ẹ̀dá kọ̀ọ̀kan bá kù sí láti lè wá àtúnṣe sí, iṣẹ́ babaláwo ni. Ẹ ṣeun bàbá. Bàbá mi babaláwo ni wọ́n. Ìyá mi ọlọ́ya ni wọ́n. Ilé wa ó jẹ́ ilé ìṣẹ̀ǹbáyé tí gbogbo àwọn nǹkan àjogúnbá ìgbàanì tó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi tí bàbá mi ti kọ́ nífá nígbà tí ọ̀làjú dé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti bá ọ̀làjú lọ.